my sister, my cute sister, my young and beautiful sister, darling sister, Princess Adefesobi Adewonuola, wife of Oyedapo Lawrence. Congratulations on your birthday. I wish you long life and prosperity. Okú ayẹyẹ ọjọ́ ìbí. Ẹ̀mí ẹ̀ á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Nínú ọlá ńlá pẹ̀lú àlàáfíà tó péye. Gbogbo dáradára tí Olódùmarè ti ṣe nílé ayé ẹ̀ kò ní dìbàjẹ́. Wàá fọwọ́ páwú, wàá fèrègì jòbì. Ìgbà ọdún kan ṣoṣo ni. Darling sister, Princess Adefesobi Adewonuola, wife of Oyedapo Lawrence. Adewonuola Adefesobi, your precious sister, to my namesake, the dealer Arike Adeyanju Adefesobi. You're both precious to me. My proud daughter of Ilode Ejesi compound, Lami House, the land of the souls, Ile-Ife, Ife o dáyé. Adewonuola, ìwọ lọmọ òdí ará lọ́ba. Òdìbà ẹgbẹ̀rún dé tòun ti kára ń. Òdìbà ẹgbẹ̀rún dé tòun tẹ̀jẹ̀ yóró. Adewonuola òdìmíre gbó erin aya rẹ̀ mí fọ̀kòkò nù. Jẹ́rọ̀mọ́sìn sàtáì ní. Adefesobi Adewonuola, congratulations on your birthday. I wish you long life and prosperity. Today is a special day. Today is special in your lifetime. It is a day to mark the celebration of your birth. May God continue to grant you long life, healthy life, and prosperous years. Adewonuola, your precious sister, a lovely dancer, a beautiful woman. Ìwọ lọmọ Ifẹ̀ o dáyé Ifẹ̀ o yìí láàgbò. Adewonuola, ọmọ olódò kan ò tẹ́rẹ́rẹ́ nìyẹn, ọmọ olódò kan ò tàràrà. Ìwọ lọmọ olódò tó sàn wéréke, odò tó sàn wéréke, tó dẹ́yìn kúlé Ọ̀ṣìnlẹ̀ tó dá bàtà, tó dẹ́yìn kúlé Adéwálé tó dògún. Adewonuola, oníkẹ́kẹ́ ò gbọ́dọ̀ gùn, alábàjá ò gbọ́dọ̀ gùn. Ògèdègèdè onísọ̀bọ̀rọ̀ ni yóò mú omi odò náà gbẹ. Ọmọ lóde ọmọ ẹ̀jẹ̀ sí ọmọ lámì. A kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni, bẹ́ẹ̀ ni wọ́n kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ Oyè. Adewonuola kò ga kò bẹ̀rẹ̀ lá kí wọ́n nífẹ̀ẹ́ Òdáyé. Ìwọ lọmọ bí wọn ò sì kí wa nífẹ̀ẹ́, wọn kì í tó abẹ́rẹ́, ojú bíntín la fi ń worú wọn. Adewonuola Adefesobi, aya Oyedapo Lawrence. Èmi wá kọ́ba nífẹ̀ẹ́ mo pàkún mọ́ ọba nílò ṣẹ́ṣẹ́ fún. Bàǹtẹ́gbọ̀ ọ̀rọ̀ ní múfẹ́ wù mí. Ṣẹ̀gi ọwọ́ àti tẹsẹ̀. Káfárí apá kan kádápá kan sí yéèpà òrìṣà. Aṣọ funfun onímúlẹ̀ olúfẹ́ wù mí. Adefesobi Adewonuola, ìwọ lọmọ onífìtílà rébété. Iná kan kì í kú níbẹ̀. Ọ̀sán tòru. Ibẹ̀ ni bàbá wa gbé ń kawó ẹyọ. Ẹ̀yin lọmọ onílù kan ìlù kan tí wọ́n ń fawọ ẹkùn ṣe. Adewonuola, àtẹ̀pẹ́pẹ́ etí erin ni wọ́n fi ń sọ́sàn rẹ̀. Adewonuola ọmọ Adefesobi, oníkẹ́kẹ́ kò gbọ́dọ̀ jó, alábàjá kò gbọ́dọ̀ yẹsẹ̀. Kìkìdá onísọ̀bọ̀rọ̀ ni yóò jolù náà ya. Adewonuola ọmọ Adefesobi. My darling sister, congratulations on your birthday. This is a joyous moment. May God Almighty continue to enrich you with all it takes to continue to live an enviable life. We are proud of you. Congratulations on your birthday. Ìgbà ọdún kan ṣoṣo.